kan gbàgbọ́ pé tí odùfà Òtùà méjì bá ti bíyàn pé Ifá ń sọ ń bẹ̀yẹn pé kí ẹni tí Ifá ń bá bí kó mọ̀ kírun, ṣé lóòótọ́ ni? Kò sí nǹkan tó fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ tá a bá bí tó Òtùà méjì bá bí ká gbé lọ gbé fún mùsùlùmí o. Lójú Òtùà méjì Ifá pàtàn mùsùlùmí ni o. Tẹ́ ẹ bá kíyèsí nígbà tí àwọn bàbá wa bá mú agogo lọ látijọ́, wọn á ní ayé la bá fá, ayé la bá mọ̀lé, ọ̀sán pẹ́ gẹ́gẹ́ ìgbàgbọ́ wọlé dé. Mùsùlùmí ló kọ́kọ́ dé ní ká kó ọ̀làjò wá, ṣùgbọ́n àwọn bàbá wa mú wọn ṣe gbogbo nǹkan wọn jẹ́ ń ṣe wọ́n ń ṣe níṣe ọmọ ìyá wa ni, àwa la ni wọ́n, ajọmíra wa ni, àwa la ni wọ́n, ajọmíra wa ni. Ní ilẹ̀ tá a wà lónìí, ní ìrò pé ìnàkan lè pàtàn pé bàbá tó bí òun, bàbá tó bí bàbá àwọn o, kó sọ pé ìpele mẹ́ta nínú ìran àwọn mùsùlùmí ni. Inú gbọ́n tẹ́rì tí ń ṣe jàgídíjàgí ẹ̀ṣẹ̀ tí ìlú ṣe hùn. Sọ pé bóyá ọmọ tí Òtùà méjì bá bí lójú ibẹ̀ nígbà tí Ifá ní àlàáfíà láúláú, ajá fún bàbá mọ̀lẹ́ abẹ̀gbẹ̀yẹ̀ lọ́rùn, ilé ìjọba yóò gbogbo sọ̀fẹ́ jẹ́ ìdówé láwà ní ó sodò mọ́rùn, Ifá wa yóò gbà mọ́lé níbo láti ní kẹgbọmọ fún mọ̀lẹ́. Onífọ́ àwa ó gba ìmọ̀lé ni wọ́n ń pè wọ́n tẹ́lẹ̀, àwọn ní ń tèjì ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn àlàáfíà tí ìsìn rí bẹ́ẹ̀ pé ẹ̀sìn àlàáfíà ni, torí ẹ̀sìn àlàáfíà ìjà. Ifá ní babaláwo ní ṣe bí oge nípa rí níjò tí ilé ẹbí ní babaláwo tó kápò kọrùn tó kóde kọrùn tó kádà sí. Ẹ ti gbọ́ lójú odò kan tí Ifá sọ pé tẹ́ bá ti ń lọ tẹ́ bá ti ń jà ẹ bá wọn jà, tẹ́ bá ti yàdá lọ́wọ́ tí ọba ti gbẹ̀sẹ̀ yín ẹ sá wọn ládàá. Tí Ifá sọ pé babaláwo tí ọba ti bá ti yí o ẹnu wọn mọ̀ ẹgbẹ́ rí ojú odò fáwọn ní Ifá ti sọ bẹ́ẹ̀. Ìmọ̀lé ni wọ́n, ìmọ̀lílé náà ni wọ́n sì ń ṣe. Ifá gbé ewu mùsùlùmí ni, kì í ṣe pé kábímọ kágbé fún àkáàfà kan wá bá ń sọkọ. Babaláwo tó bá ṣe rí rèé ó lè gbé babaláwo ní ẹni ìyá ni, aláìmọ̀ kan ni kò mọ nǹkan tó ń ṣe ni. Ẹ ṣeun fún àlàyé yìí. Àwọn èèyàn kan tún gbàgbọ́ pé odùfà Ògúndábèdé olè bó ni ó ṣe dé bí olè, àti pé ṣẹ̀ṣẹ̀ Ifá kan wà tó sọ pé olè ní lóòótọ́. Ifá ò sọ bẹ́ẹ̀ lára Ògúndábèdé, ìdí Ifá ń fi yé wa lára Ògúndábèdé wọ́n pọ̀ bẹ́ẹ̀. Nígbàjá ní ọ̀sẹ̀ tùá ọbọ̀ ọbẹ̀ wọ́n bí léèrè láti ọwọ́ ìkòdù pẹ̀lú nílé ayé ọdọ́dọ̀ lọ́dọ̀ Olódùmarè bàbá ń pe Fá lọ. Ta ní ọbọ̀ ọbẹ̀ wọ́n pèsè kí lọ́rọ̀ rẹ̀ ní ọ̀sẹ̀ gbogbo Fá ti lọ́mbẹ̀ ni. Ògúndábèdé tá a bá wò ó ní gbogbo ẹsẹ̀ Fá tàbí ní gbogbo àkóṣe tá a lè sọ, a rí pé Ògúndábèdé ó ní ògbè púpọ̀ jù, ó ní àwúre púpọ̀ jù ni a fi ń pè lólè. Kì í ṣe pé kò sí ẹsẹ̀ kan tí Ògúndábèdé gbé lo oko olè, ẹni ọba sì pé ló gbé lo oko olè rí kó jẹ́ àgbọ̀. Ògúndábèdé ó lo oko olè tàbí ọmọ tó Ògúndábèdé bá bí kọ́mọ jalè, ọmọ Ògúndábèdé fún lè jà tẹ́lẹ̀ ni o. Ògúndábèdé ìṣòlè kì í ṣòlè báwọn. Ìgbà tí mo sọ nǹkan tó jọ bẹ́ẹ̀, mo rí ẹnìkan tó fi ọ̀rọ̀ yẹn sí abẹ́ fídíò yẹn wípé babaláwo kan ló kì í fóun. Ibi tí èmi ti wá rò gẹ́gẹ́ bí òye ọmọdé tèmi ni pé tó bá ṣe pé lóòótọ́ ni Ògúndábèdé ń jalè ní Ifá fẹnu ara rẹ̀ sọ, bóò ni Ifá ó ṣe bíyàn tí ò ní, àbí ẹ̀yin bàbá wa sọ pé Ifá bífà òjọ ni kì í bí ni. Ó mì gbogbo ọmọ Ògúndábèdé tí Ifá yẹn ti bí ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n mọ̀ jalè, a sì sí rẹ̀ nìkan kan ni wọ́n tó jalè. So ìyẹn ni pé tí Ifá yẹn kò mú nǹkan tó bá mú. Ibi tí tùkùtù gbé wù dé tí ìkú wù dé mọ́ àwọn bàbá wa tí wọ́n bí. Bàbá wa àràbà ní gbólóhùn Ògúndábèdé ló bí, kì í bẹ́ẹ̀ gbé nǹkan ní nǹkan. Ọmọ mi kan náà tó ń bẹ́ẹ̀ náà tó Ògúndábèdé ṣẹ̀ṣẹ̀ bí, kì í jalè kì í gbé nǹkan ní nǹkan. Bàbá wa ní Fálájí ń bẹ́ẹ̀ Ògúndábèdé ló bí, kì í jalè kì í gbé nǹkan ní nǹkan. Èmi ọ̀rọ̀ ọmọ Ògúndábèdé tí ń jalè rí o, àfẹni ọba lọ pé Ògúndábèdé ilé bí o tí wá ń fi oko ògùn tó ti ń jalè tẹ́lẹ̀ tó wá fún Ògúndábèdé jalè o. Ògúndábèdé ìṣòlè o, kò síbi tí gbé jalè o, tó pé bí fún ọ̀bà jọ yàn kì í bí yàn. Tọ́wọ́ pé n ta fìfẹ́ sọ nìyẹn pé ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́gbẹ̀ntọ́ ọmọ Ògúndábèdé Adígbàrá olè wájú Ìdígbàrá ajé fún wa ká pé bẹ́ẹ̀ ló gbé fẹ́ kì í.
àjẹpọ̀ ní nǹkan gbé tẹ́lẹ̀ ni o ní nǹkan jí gbé tẹ́lẹ̀ ni irọ́ o. Ifá gẹ́gẹ́ fún ara rẹ̀ tiẹ̀ kó lè jíjà ọlọ́run ti di ojúmọ́ rẹ̀ lè gbàgbé kárí sí ajé ṣe bí afọ́múlẹ̀ fọ́ọ̀dà kò díẹ̀ lágbàlá ìgbélógbé tọ́ka sí pé ọ̀nà ọ̀jalè ó tẹ̀ bá ti babaláwo ọba ti rí ṣe tí ò rí rí jẹ́ ó ní kọ́lọ̀ rí dákú ní Ifá tó wí lẹ́hùn ìbò ní Ifá lójú ìwé pé ọ̀nà ọ̀jalè agbọ̀nbo. Ọ̀rúnmìlà ọ̀rọ̀ Ifá kìkì sí ní ẹyọ tá à ń kílẹ̀ mi ohun ẹnu Olódùmarè ni ohun tí Olódùmarè wí sí Ọ̀rúnmìlà létí tí Ọ̀rúnmìlà ń wí jáde ilé ohun ẹnu Olódùmarè ni kì í ṣe ohun rẹ̀ ní ohun ẹnu Olódùmarè ní Ifá kìkì. Ẹ ṣeun gan sà Olódùmarè á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Ẹ̀yin bàbá wa ẹ mọ̀ ń pa ẹran dáadáa kí ló dé tí ẹ fi ń pẹran àti pé iṣẹ́ kí ni àwọn pípa ẹran yẹn sí. Iṣẹ́ pípa ẹran tá à ń pẹran bọfá tàbí à ń pa bọ eégún ohun ètùtù ni ó fi ràn wá ní ikú ràn wá lárùn ni a fi ń rọ́pò ẹ̀mí wa ni nígbà tí Fánà sọ ó ní ṣe ló gbó ìsìnlá ìṣègbó ìsìnlá adúbá fún onírè ilé ìkẹfọjọ ọkù rẹ̀ dájọ́ méje òní onírè tí Fá ń sọ̀rọ̀ rẹ̀ yìí wọ́n lọ́jọ́ ọkù rẹ̀ kújọ́ méje ibi tí ẹran pípa bó ṣe bẹ̀rẹ̀ nù wọ́n wá ní ọjọ́ ọkù rẹ̀ wọ́n ló kújọ́ méje kí ló wá lè ṣe Ọ̀rúnmìlà ní ẹran ní kọ́lọ́rì ìtọ́jú wá ó ní kí ó fi ẹran kí ó fi nu onírè lára àwọn afẹ́ràn nu onírè látán Ọ̀rúnmìlà ní ẹ̀pá bọ òkè pọ̀rín ìwọ̀n bẹ̀rù ó lẹ́ran oníyọ ọ̀ràn ní kú oníyọ ọ̀ràn lárùn ibi tí ẹran pípa ti bẹ̀rẹ̀ nù dandan ìfirọ́pò ara ẹni ni ìfira ẹni padà ni bí wọn bá ń ṣètùtù bá wà lórí ọkùnrin tí àwọn babaláwo bá sán pẹ̀lẹ́ wọ́n lè pé ẹ lọ tọ́jú òkọ̀ọ̀kan wá ẹ wá fòkọ yìí ẹ wá fira lára ẹ pa ẹran túmọ̀ sí pé ẹran ti ràn ní gbogbo ikú àtàrùn àti gbogbo nǹkan tí ń ṣe lọ́nu nítorí ẹran pípa fóòṣà tàbí parúbọ nítorí dúró fún nù. Ẹ ṣeun gan fún àlàyé yín ẹ pẹ́ fún wa sà. Gẹ́gẹ́ bí àgbàlagbà wo kí ni Ifá pè ní ẹ̀sìn àti pé àwọn ọ̀nà wo ni Ifá ní a lè gbà sin Olódùmarè ọba. Ṣé rí ọ̀tọ̀ ní ẹ̀kọ́ o ọ̀tọ̀ ní ẹ̀sìn ẹ̀sìn wà lọ́tọ̀ ẹ̀kọ́ wà lọ́tọ̀ àwọn èèyàn kan máa ń gba àwọn nǹkan kan papọ̀ wọ́n máa ń gba ẹ̀kọ́ pọ̀ mọ́ ẹ̀sìn. Ṣé rí ìfàfikọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí o gbogbo a lè má gbọ́ fá bákan náà a lè má gbẹ́yọ bákan náà o kọ́dọ̀ yẹ pé tí ò gbẹ́yọ ó lè máa ṣe ẹ̀sìn ju ẹni tó kẹ́kọ̀ọ́ lọ tó pé ẹni tó kẹ́kọ̀ọ́ ò ní ṣèlà méjì ẹ̀sìn tí ọkọ lọ tí ò ní ṣe o fún àpèjúwe ẹ̀sìn kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n kó ibi ẹrú tá à mọ́ sọ yẹn lójoojúmọ́ sẹ́wọ̀n pé ara ẹ̀sìn ni awo míì ní ìṣe ó ti sífà rẹ̀ wò ní ìṣe tí a bá bèrè lọ rẹ̀ tàbí ẹlòmíì ológun mi ti gbégbé òkè pọ̀ rí rẹ̀ ń di ogun ní ìṣe ó lè mọ̀ sí wò lọ́dún nì tẹ́jú ẹgbẹ́ yóò sì gbowó ju èṣù lọ tí ọmọ dáfá àwọn ní èsì mi jẹ́ pé àwọn bàbá wa láti jọ tí wọ́n bá wà nídìí tí wọ́n bá jáde ní ilé tí wọ́n lọ sóde nígbà wọ́n bá lòdì o wọ́n forí kalẹ̀ ọ̀hún làwọn fẹ́ jáde o mo lọ ní lámọ́rí jẹ́ kí n lọ rí jẹ́ kí n bọ́ rí jẹ́ ká lọ ní ó dá o nínú ọba tó dé àbọ̀wọ́ àbọ̀yẹ ọ̀hún mi lè kú lé o ṣe wo okú àmúlọ okú àmúbọ̀ ẹ̀sìn náà ẹ̀sìn bẹ̀rẹ̀ láti bẹ̀ bí kékeré yàn ọ́ lọ sí lẹ́sìn níbi Sátidé kó wà yìí lẹ́sìn every Saturday ara àsìn náà ẹlòmíì ń bẹ tẹ́lẹ̀ sẹ́pẹ̀lẹ̀ tó sẹ́pẹ̀lẹ̀ gbàjà ọlọ́wọ́ tí ọ̀dọ̀ ní lọ nífá tí wọ́n bí léèrè pé ń bo ní nífá wà tí ò ní mọ́ bẹ́ẹ̀ ó wà bẹ́ẹ̀ kí fọ́ bá ní ṣe bó ṣe wà nù làwọn àgbà wo nígbà kan náà fi mọ́ kọrin pé ó jí kundi ó sùkundi bàbá wo ajímọ̀ kì í fa rẹ̀ ó jí kundi ó sùkundi ètí fàfiwí nù ayáwo ọmọ awo ajímọ̀ kì í fa rẹ̀ ó jí kundi ní fàpẹ́ ó sì sùkundi bó ṣe sùn náà ìwé ṣe jí kò lẹ́sìn nù. A dúpẹ́